Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ogun wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lẹ́ni bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrò ni wọ́n síkúrò ni wọ́n nínú ìsèmọ̀gù. La fi ń ṣe tiwa ewé jẹ́ òbẹ̀ èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé èyí tó ní ká ló ládẹ̀ ń lò ọba ńlá ń dákun má jẹ́ ká ṣiṣẹ́ ọba tó rí gbogbo ẹ̀dá ta orí ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀ àbẹ̀ ọ́ gbóhùn wa. torí lọ́la kó bá yà kún Ọlọ́run ọba ewé ń jẹ́ lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Mo kí gbogbo wa nílùkù ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní tí ẹ ti ń wò mí ní òní ojú yín tí ẹ fi ń wò mí ojú náà ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ mi etí náà ní di. Mo kí ọkùnrin wa mo kí obìnrin mo kí ọmọdé bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin àgbàlagbà tẹ ní àǹfààní tẹ ń wò mí ní ìní. Èmi náà ni ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutiu Olatiboye tí ayé mọ̀ sí Werenjeje. Ẹ rí ní òní mo fẹ́ ṣàlàyé bí a ṣe máa ń lo ewé àkókò fún wa. Ìwé àkókò ni mo fẹ́ mú wá fún wa ní òní bí a ṣe máa ń lò ó. Ẹ rí gbogbo ìgbà náà ni mo máa ń sọ̀rọ̀ pé kò dìgbà tí a bá wá ìwàkúwà ká tó lo ewé àti egbò. Ọ̀nà tí àwọn èèyàn lo ewé àti egbò wà tó jẹ́ ọ̀nà tí ó sì ọ̀nà haram tí ó pọ̀ lóríṣiríṣi tí Ọlọ́run sì ń fi àdúrà sí. Ìwọ tí tó bá wá àṣírí tàbí tó lo ewé àti egbò ní ọ̀nà haram, ó dá mi lójú pé kò sí nǹkan tí kò ní ẹ̀yìn tí wọ́n bá ń sọ fún yín pé kíní wà o báyìí ni o kò lẹ́yìn o nǹkan ibi tí ó máa já sí fẹ́lòmíì ó lè mọ yí ẹni tó ṣe fún ẹ gan ibi tó máa já sí fún ẹlòmíì ó lè mọ yí ẹni tó ṣe. Mo sọ̀rọ̀ kan ní recent video kan tí mo ṣe tí mo ní wọ́n sọ pé kíní kan akéésù kíní kan gbé wá. Ẹ mọ̀ sí jẹ́ ká mọ́ bá wọn nígbàgbọ́ sí nǹkan tó ń jẹ́ akéésù tàbí gbé wá. Tó bá jẹ́ pé ó tiẹ̀ wà lóòótọ́ ẹ wò gbé sí ayé àwọn tó ń ṣe kí ló dé tí wọ́n fi ṣe fúnra wọn kí ló dé tí wọ́n fi lè ṣe fúnra wọn pé eléyìí o akéésù ni eléyìí o gbé wá ni kí ló dé tí wọ́n fi lè ṣe fúnra wọn. Ẹ máa kíyèsí irú nǹkan bẹ́ẹ̀ ẹni tó dẹ̀ ń wá ìfàní ó sì ń wá òfò náà ni. Ìwọ tí o ní 1 million o ní 500,000 dání tẹ́nìkan wá sọ fún ẹ pé ó yá kó wá káwọn bá fi ṣàkíyèsí owó yẹn máa dọ́bù nǹkan tó kọjú sí ẹlòmíì ó kẹ̀yìn sí ẹlòmíì ni n tó kọjú sí mi ó lè kẹ̀yìn sí n tó tẹ̀ kẹ̀yìn sẹ́yìn ó lè kọjú sí bóyá èyí tó kọjú sí mi tí mò ń ṣàlàyé fún yín bóyá ó máa yé ẹ̀yin tó kẹ̀yìn sí. Báwo ló ṣe máa jẹ́ lẹ́yìn kó sọ pé ó ní mú 1 million wá ó wá fi ṣe àkíyèsí tó bá ti fi sínú igbá a máa dọ́bù wá fún ẹ kí ló dé tó ń fi ṣe fúnra ẹ. Ìbéèrè tó yẹ kó mọ̀ bí máa fi tàn yín pé bóyá kíní kan àkíyèsí kan lélẹ́yìí ó máa mú iye báyìí wá tàbí gbé wá. Àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn nǹkan kéékèèké tó yẹ pé kódà bí Ọlọ́run bá ń fi àṣẹ sí tán tọ́lọ́run bá tí àdúrà yín bá ti ń gbà kí ló tó kù kí ní tàdúrà bá ti ń gbà kí ni nǹkan tó tún kù. Lóòótọ́ àyàtọ̀ síra wa ìran èèyàn mẹ́ta ló wà. Ìran àkọ́kọ́ ẹni tó lè ṣàdúrà tó tún ṣègbìyànjú. Ìran ẹ̀kejì ẹni tí kò lè ṣàdúrà tó jẹ́ pé ó bìlífù nínú ewé àti egbò. Ìran ìkẹta ó lẹ́ni tí ó ṣe nǹkan kan ó ní ìran ìkẹta. Ẹ wá rí gbogbo àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí èyí tó ṣe o àti èyí tí ò ṣe o gbogbo wọn pátá
ẹni tó ń gbàdúrà wọn náà ni Ọlọ́run. Àmọ́ ká má ti torí nǹkan tó ń ṣe wá presently ká wá máa wá ìwà kù. No matter nǹkan tó bá ń ṣe ẹ̀dá láyé, tí Ọlọ́run bá ti ń ṣe àlàáfíà, tí ẹ̀mí gígùn bá wà, tálàáfíà wọn ní ẹ̀mí gígùn ló ń sànyà. Tá bá wá ti torí pé nǹkan kan ò ṣe, nǹkan kan ń ṣe léyìí, tá wá ti torí ẹ̀ tá wá ń lọ ń kówó lọ ṣe nǹkan tí ò tọ́ tó yẹ ká ṣe. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ò dáa. A ní rí nǹkan tí ò dáa lágbára Ọlọ́run. Ẹ wá rí nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún wa lónìí, ó ní bí a ṣe máa ń lo ewé àkókò. Bí a ṣe máa ń lo ewé àkókò, bí a ṣe máa ń lò. Tó jẹ́ pé tí Ọlọ́run bá gbàdúrà wa lórí ẹ̀, tí a bá ń rí lò ní ẹ̀ẹ̀kan ní oṣù, pàápàá jùlọ ìbẹ̀rẹ̀ oṣù tá a bá ń lò, pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo àwọn tó bá ń dínà oore, bóyá dènà oore ni oore tó yẹ kó ní lóṣù náà, gbogbo àwọn tó bá ń envy ẹ, gbogbo àwọn tó bá ń jealousy ẹ, Ọlọ́run bá a máa gbé ẹ borí wọn. Nínú oṣù tó bá lò, wàá rí ìyàtọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kí wá ní nǹkan tá a fẹ́ wá? Ewé àkókò. Ewé àkókò náà wà níbí báyìí, ó wà ní àrọ́wọ́tó mi níbí báyìí. Ó wà níbí báyìí. Eléyìí ni à ń pè ní ewé àkókò. Ewé àkókò ó dá mi lójú pé gbogbo wa náà ni a mọ̀. Ṣé rí ewé àkókò yìí tí a bá ti rí, ẹ wá jẹ́ ká já. Tá a bá ti já, kí wá ṣe pé jíjá tá a fẹ́ já kàn fẹ́ já anyhow. A ní já anyhow. Tá a bá ti dé díẹ̀, a fọwọ́ lu ewé náà lẹ́ẹ̀mẹ́ta, a pè ní ewé àkókò. A pè bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Tá a bá ti wá pè bẹ́ẹ̀ tán, ọ̀dọ́ rẹ̀ tó bá ṣe ń yọ bọ̀, òun la fẹ́ já, mẹ́ta náà la máa já. Tá a bá ti pè léwé àkókò lákọ̀ọ́kọ́, a já mẹ́ta. A pè léwé àkókò lẹ́ẹ̀kejì, a já mẹ́ta. A pè léwé àkókò lẹ́ẹ̀kẹta, a pè léwé àkókò lákọ̀ọ́kọ́, a jẹ yọkan. A pè léwé àkókò lẹ́ẹ̀kejì, a jẹ yọkan. A pè léwé àkókò lẹ́ẹ̀kẹta, a tún wá jẹ yọkan, ó jẹ́ mẹ́ta. Ṣé wá rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ wá jẹ́ ká kó sójú ọlọ. Tá a bá ti kó sójú ọlọ, ẹ wá jẹ́ ká wá èso awogba mẹ́ta, ẹ jẹ́ ká kó sí. Ẹ jẹ́ ká lọ kúnná. Tá a bá ti lọ, ẹ jẹ́ ká fi ọṣẹ dúdú níwọ̀nba ìwẹ̀ mẹ́ta, ẹ jẹ́ ká fi kó. Tá a bá ti fi kó, ẹ foríjì mí, ẹ dákun ẹ foríjì mí. Èso awogba kọ́. Èso Werenjeje ni mo fẹ́ sọ. Ewé àkókò yẹn mẹ́ta, èso Werenjeje mẹ́ta. A wá lọ papọ̀. Tá a bá ti wá lọ papọ̀, ẹ jẹ́ ká pò pẹ̀lú ọṣẹ dúdú tá a lè wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Tá a bá ti wá pò pọ̀, tó bá ti wá di àárọ̀ ọjọ́ tí a gùn yẹn gangan, ọjọ́ la fi ọṣẹ alákọ̀ọ́kọ́ wẹ̀. Àárọ̀ ọjọ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká fi ọṣẹ ẹlẹ́ẹ̀kejì wẹ̀. Àárọ̀ ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ ká fi ọṣẹ ẹlẹ́ẹ̀kẹta ká fi wẹ̀. So kò jù bẹ́ẹ̀ lọ. Tá a bá dé tí ń wẹ̀, ẹ jẹ́ ká máa ṣe àdúrà. Àdúrà fọkànbalẹ̀ ni ó jẹ́ ti gbogbo wa. A ní dààmú lágbára Ọlọ́run. Nǹkan tá a lò tí ó ṣekú pa wá, nǹkan tá a lò tí ó ṣekú pa ọmọ, nǹkan tá a lò tí ó ṣekú pa ìyá, nǹkan tí wàá lò tán tí wàá máa bá rẹ lórí àkìtàn, Ọlọ́run má jẹ́ kó bá wọn lò. Èmi náà ní bá wọn lò láṣẹ Èdùmàrè. Ẹ wá ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ náà lẹ́ni. Lẹ́ẹ̀kan sí, èmi náà lọ́mọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Olatiboye. Jàyé mọ̀ sí Werenjeje. Tó bá dìgbà mi, àtúmọ̀ mọ́ ọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sílé wa. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti subscribe sórí ètò ìkílẹ̀ kó mọ fún wa láǹfààní lórí àwọn nǹkan mi tá a ti ṣe àtẹ̀yí tá a ti ṣe. Ó dàbọ̀.